enti a fe bara wa so ohun na ni oro nipa awon ojo mewa kan to se pe ni ohun na ni awon ojo awon oru mewa to siwaju ninu osu zilhijja iyen ni pe awon ojo mewa la koko ninu osu zilhijja ninu awon la ti olohun boba leke la to se fun awa eru e ohun na ni pe o se awon akoko kan ko ma je bi ajodun fun awa eniyan to se pe nini awon akoko won yi daada teyan ba nse adipele adipele ore leyan ma fi gba lodo olohun ba fun di eleyi awon omo eniyan won ma jo se idije won jo ma sare won ma po sese pe kini lati lo se awon ise ti o ma sun won mo olohun oba won ninu awon akoko ajodun yi to ye pe ola nbe fun to ni ola pupo ohun na ni ojo mewa akoko ni osu zilhijja ki lo fa to fi ribe ohun na ni pe kini olohun oba o fi awon la re to po ati awon aponle re ti ma nse fa awon eru e o se lopolopo ninu awon ojo mewa yi ninu awon ojo mewa yi ijo na ni ijo to kan ta npe ni yomu teriwia wa to se pe ni awon alalaji o ma lo si mina ninu awon ojo mewa yi na ni kini ijo arafa wa ninu awon ojo mewa ohun na ni kini ijo odun wa ti a pe ran odun latara pe ojo mewa yi o tobi otobi tori e ni olohun baba leke ola se kini ni o fi bura ninu alquran ni tele wa ti so pe a'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim olohun ba ni ohun fi alfajar bura ohun de fi awon oru mewa kan bura so awon oru mewa tele wa so pe ohun fi bura yi ohun na ni kini awon ojo mewa to siwaju ni osu zilhijja annabi wa muhammad ke olohun ati olohun ko ma ba o fun wa ni ro pe kini awon ojo mewa yi ni awon ojo to fi nlo laju ninu gbogbo ojo aye awon ojo mewa yi to fin le laju na awon ojo gbogbo ojo aye ohun na ni awon ojo mewa akoko ni osu zilhijja afa wa abu usman anadi oni awon salaf ni awon asiwaju wa nu esin to je awon sahaba abawon tabiin won ma ngbe ola fun awon mewa mewa meta kan awon mewa mewa meta wo iyen ni awon ojo mewa meta kan ninu odun awon alakoko ohun na ni awon ojo mewa to gbeyin ninu osu ramadan bakan leyin na iki alakoko ni elekeji awon ojo mewa akoko ninu osu zilhijja ojo mewa eleketa ohun na ni awon ojo mewa alakoko ninu osu muharram ati wa gbo la to nbe fun awon ojo mewa ti nbe ninu osu zilhijja ye ojo mewa akoko ninu osu zilhijja kini a wa fe fi pade awon ojo won yi awon ise re wo la fe fi pade e agba wa latodo mo abbas ki olohun ba yonu si oni anabi wa muhammad iki olohun ti olohun ko ma ba o nso bayi wi pe ko sinu awon ojo kan ninu awon ojo aye kan to se pe ni ise ere ise daada o fi olohun ba fi nife ise daada julo toto awon kini awon ojo mewa akoko ninu osu zilhijja iyen ni pe awon ojo mewa ninu osu akoko zilhijja ohun ni awon ojo to se pe ni olohun ba fi ma nife ise ere julo te eru ba se awon sahabi won wa bi anabi pe ire anabi ire ojise olohun ba o se ati ijagun soju na to olohun ba na se ijagun soju na to olohun ba na koto anabi wa ni be ni ati ijagun soju na to olohun ba na aya fi arakun kan to se pe ni o jade ku nle pelu dukia e ati emi e ko se pada sile pada pelu nkan kan o jade lati lo jagun ko se pada pelu sile nkan kan o n saya fi yen ku nbe ise ere ta wa fe se ninu awon ojo mewa yi o ku orisirisi ise ere sinu o ku orisirisi awon ijosin sinu ninu awon ijosin bi ka gba awe ni abi ka kirun ni abi ka se haji ni abi ka ma se zikiri ni abi ka ma gboji to bi folohun oba ni oba leke ola abi ka ma ka quran ni abi ka ma nowu ka ma nora si oju ona daada ati awon to ti yato sile sugbon ninu awon to fi n fese rin le to to epa kan pa ninu awon ojo mewa yi pe ka se nise ere ohun na ni kiyan gba awe yàtọ̀ sí ijọ́ kẹwàá tí ń ṣe ijọ́ ọdún ìyẹn ijọ́ kẹwàá zilhijja tí ń ṣe ijọ́ ọdún ìyẹn nìkan la nígbà àwẹ̀ ṣùgbọ́n àwọn ọjọ́ tó kù a lè gba àwẹ̀ ká gba àwẹ̀ níjọ́ náà ó da púpọ̀ a gbà wá látọ̀dọ̀ apá kan àwọn ìyàwó annabi wa muhammad kí ọlọ́run àti ọlọ́run kó máa bá tó ń sọ báyìí wípé annabi wa muhammad kí ọlọ́run àti ọlọ́run kó máa bá ó jẹ́ ẹni tó máa ń gba àwẹ̀ mẹ́sàn-án zilhijja ó máa ń gba àwẹ̀ ọjọ́ mẹ́sàn-án zilhijja pàápàá jùlọ ìjọ àràfá to se pe ni ohun ni ojo kesan to se pe ni gbigbawo ejo na o ma npa ese teyan ba se fun odun meji o ma pa re ni ninu awon teyan to le ma se ninu awon ise re lawon ojo mewa yi ohun na ni keyan ma se azikiri folohun keyan si ma se kini keyan ma gbeji to bi folohun olohun oba aleke ola o so ninu alquran o ni ohun ni awon ojo kini awon ojo mewa yi awon ojo mewa ninu zilhijja ohun ni
ninu awon ise to da teyan ma se teyan le se ninu awon ojo mewa ohun na ni ise haji koda haji gan ni e to fi nlo laju ninu gbogbo ise daada bi ise re teyan le se ninu awon ojo mewa haji ni e to fi nlo laju anabi wa muhammad kera ti olorun ko ma ba o ti so oni haji teyan ba se daada ko si eso kan to olorun so to ju kini aljanna lo ninu awon ise teyan le se ninu awon ojo mewa ohun na ni kini kiyan pa eran odun enikeni to ba gbero lati pa eran odun ni ojo odun yo iru eni be yo koraro ni bi gige nkan kan kuro ni bi eran ori e abi awon ekanu e yo fi kale ko ni gerun ko te ni ge ekanu e laarin awon ojo mewa lati gba ti osu ti le ti jaba ti wole titi ti yo fi pa eran odun re